mo ve so fun wa wi pe odun tutu la wa yi e mo ri kan wa mo mo pe won mama play e kaakiri ni gate ni worodi ni monatan ni gbagi lagbowo ni ui ni songo gbogbo e na ti ma play e odun ye atura ko ni le koko mo wa Odun ye atura ko ni le koko mami. Odun ye atura ko ni le koko mami. Odun ye atura ko ni le koko mami. E je nte. Ohun ti mo dawole. Ohun ti na dawole ayori. Ama lati mo dawole. Ohun ti mo bere. Ohun yo yori. Ohun ti mo josi. Ba se rama la wa ta wa nkishi ni wa atun fi josi. Koni le koko mawa, hey, odun yi atura. Amala la fe je lodun tutu, oka. Ayo, oka mi ayo ri dada, ewo ju e. O njina mora dada. Odun yi atura koni le koko mo. Eje nse bi e. Odun yi atura koni le koko. Gbogbo eyin te wo wa. Boye wa lori lede America. Ewa in Canada, ewa ni ilu oba Benin, Queen Elizabeth, ewa le Yoruba, ewa Nigeria. Adura mi ni pe odun 2021 yo tura ko ni le koko mo wa. Amen Jesus Christ. Hey, odun. Eh, ri towo mi bayi. Mo a fe fa bayi. Mhm. Eri. Oka ti se o. Ma fa nle le dada ni si. Ka ni orogun ilogun gan ni. Mo pe gbogbo eyin okunrin nija. E mo ran yawo yin lowo nile so nje. E mo dada mo birin mi kan. Mo ti adupe se ri elu boyi ka yo mo gidi ni ka yo mo bo dija oja ni mama mi ti ba mi ra ton fi ranse si mi oka gidi re o ka yo mo gidi ni sa won ka weye weye yen eri o fa dada Olorun so du labo fun wa o o ti da be yen Eje nje ojina di eje. Ora mi da. Eri bo se nta. Eri to nta. O nta dada. Mo ranti pe awon vulcanizer kan le Yoruba. Won ni taya nta pe. Won ni ero afefe kun taya e ko ma ta. Eri bo ka se nta. O ti de be. Odun yi atura ko ni iwo se afokan bale odun 2021 iwo se fe oluwa wa ri pa lohun yo gba fun lodun yi awa fe lo oka to je ogun a fe lo sara ko tutu yen lo le ko tutu yen ko wa le oka lo ogun e se e tun ba fo be yen han won e fo be yen han won obe abula la fe lo abula ni Abula ni o. Aha. E seun. Oye ba mi gbe na sibi, o ti de le bayi. Ki wa fa nle le loku. O ti se bayi o. Ile ni ti fa yoku. E je njoku. Bon se fa ma la le beri yi o. Un fa dada mi si ti. Eri tin se fa mora dada ni sin. Eri bayi. Ewo. E wa ba wa re o. Gbogbo eyin eyan wa n kagri e se. Awon mo gidi e se. Eri. Ewo ka lo fa yi. O ti dobe. O ti dobe. Kosi koko kan oka re. Ta ba wa ntosi boya mo le fun yin ni ora kan ke ina fi ke ina lo seje
o ti tu le lo o ti fa se ton ayori ah eri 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 ah abi ko fa o fa o abi o fa o fa e se o fa o o ti pari bayi ki wa ma ko loku ki le ko dada won gbe soke bi aha e seun ah odun ayabo fun wa o odun ayabo fun wa o eh ati shoka loni eyin ti e nwo mi te ro pe ah ojo kini odun awe lo ye ka gba awe o bere lola a bere awe lola a ti e ti gba kan loni na a wa fe foka sokale kara le tu wa daada eri bayi eri eri to yo daada eri oka ni e eri eri owo kini bayi o kaya o ti dele o ti dobe e seun awon omo mi e lo ba mi gbe kula wa ah o ti wa me ma o le gbe kula a ma ra fi si bi igbaga e je nko keji ah ba ti e si nbadan o nje ibadan la je loni ibadan le oluyole omo aje bi omo aje kara un eri mo fa mora dada toka o ba se dada agbodo fa mora ko se eri bo se dada eri ah obe ni o e seun lopolopo agbodo gbagbe ule mo so fe nikan oni asewe ni nje loni mo lona ma je ewe ko oni ko lo nje ewe awon ti o jewe ko lo ma jewe awo o jewe nti wa oka eri abulani mo pe yin o gbogbo eyin te ewo o tin gbele odun oka ni ese oni ko le we jije ojo ewe jije nbo tabi bi mo se nko ka yi mo tun so fun wa e mo pa awon ode kan wa ta ma nlo nbadan nile yoruba ton ba shoka ton bayi eri bo sese owo kan to ku na ni ma wa ko yen n ba ti ko yen tan o ti de le niyan obe ti se e seun gbogbo eyin te ba wa wo a gbe sori ori YouTube ke le lo wo nbe eni to ba lohun isoju iwe a gbe sori tube yu ke le lo wo nbe e sa wa mi lori YouTube Simon Mala ni mo nje nbe e se mo mo pe Tolu Mala le mo mi si eri n to keyin na niyan to e seun lopo tetiri ori ama shodun ayo odun ayo la se ibi oni sele si wa e ba nfi meteta won adura mi ni pe eri mo ti joko mo so lekan o teta bili o nje sile ni waju mi ni oju awon omo mi e fi won ni oju Dafidi ati Daniel awa te tabili onje sile mo gbadura ebi oni pa yin lodun yi o ami Jesu Kristi ebi oni pa yin lodun yi eni tawo na lodun yi eni ri ibi lodun yi eni ri idamu lodun yi o n gbogbo to fe je ninu okan re olorun yo pese fun lati je okan re o si bale oju oni ti o wa ri ba ti se wa rona gbegba olorun emi awon oli yo ti o leyin
aye aye yo ran lowo ibi o kere o tobi ko ni sele si o e je pari pelu oro bibeli ninu we Isaiah orin a dota ese ikeje oni nitori olorun Jehovah yo ran mi lowo oni emi ti mo pe aya oni fo mi oni emi ti gbe oju mi soke bi okuta mimu oju mi mo gbe soke sugbon seri enu mi gan wa loke ni si tori pe onje ti dele bayi o ti se kini o ti dele oni emi gbe oju mi soke bi okuta mimu emi si mo pe oju oni ti mi eri oju oni ti lodun yi ngba ta ba ba ile kan le tan ara wa tu wa we otutu yen o nga wa bi gba lo e se olopo lopo alafia ni fun yin lati ilu Canada orile ile Canada ilu Calgary oruko mi ni Tolu Mala oka la se loni pelabula e ma gbagbe pe iyan lo nje oka logun ogun la fe lo loni e se olopo lopo e se o